ọkọ mi. Mo ti dáràn báyìí wọlé. Kí ló dé tó bọ́ta? Ti ní bọ́ta, ìwọ náà wá dúró wàhálà tó fi pa mí. Ṣé mo fún yàn lóyún, mo fún yàn lóyún ni? Ṣé àwọn sọ pé mo fún yàn lóyún ni tí mo ti sin rìn ni? Ọ̀dà mo ti cooperate. Mo ti mọ tí ń jẹ ní ìsìn. Kí ló fẹ́ jẹ? Orí ejò. Olóyún fẹ́ jẹ orí ejò. Ṣé tó ọmọ bá bẹ̀rẹ̀ sí ní wọ̀sùn gọ́mọ̀ sáwọn ẹgbẹ́ rẹ̀ jẹ ni àbí wàhálà wo mo kóra mi síbẹ̀? Ọ̀dà orí ẹlífáǹtì. Aládé. Mo bèrè orí táìgà mo fẹ́ sọ. Ta ló lè orí báwo ló ṣe wọ́n sọ pé èèyàn kan ti lórí táìgà. Táìgà ti ń bu èèyàn jẹ lódìdí. Táìgà tó lè jẹ èèyàn tán lódìdí. Ìtọ́mọ náà mi béèrè, ìtọ́mọ náà mi béèrè, ní mọ̀ sí bẹ́ẹ̀ fún mi. Ìtọ́mọ lẹ́nu tí fi ń sọ̀rọ̀ ní ṣé wọ́n nìkan lọ́kọ̀ọ́kọ́ lóyún àbí wà. Sọ fún mi. Àǹtí mi. Ẹ káàbọ̀. Ó fẹ́yìn ti lóyún ẹ ti bímọ rí. Wọ́n sì lóye ní mẹ́sì olè tọ́ nǹkan dùn. Wá bá ti di sọ̀rọ̀ ó lóyún tó fẹ́ pa ó fẹ́ gbẹ̀mí mi pẹ̀lú request ni o. Kí ló ṣẹlẹ̀? Yóò dà fún yín. Ọmọ tí mẹ́rù mi. Ọkọ ní ice cream tó gbóná lọ fẹ́ mu. Ó sì bá ara tútù ọba gbé sórí iná ìyẹn sì wá dé. Ó wá lọ wọn ọ̀fẹ́ mọ́. Ń pé kó bọ̀ wọn orí kìnìún. Ńgbà mo sì sọ fún ọkọ mi wá pé orí kìnìún lọ́mọ náà wù fẹ́. Lọ́mọ náà wò lè wọ́n mo yí kìnìún ó pé sí ìwọ̀n kọ̀rọ̀ sọ ọmọ náà mi lẹ́nu ni. Ọ̀daràn sí dídàpọ̀ èmi náà ti lóyún rí. Lóòótọ́ náà kíkà sọ̀tọ̀ lọ́hùn oríṣiríṣi nǹkan nínú wa lábújá mọ́ kí èsè bí orí kìnìún kí ló dé tó gbójú ẹ̀rọ tí ń ṣe gbójú lónìí àbí kò yé mi fún ọ. Òye mi náà ti da gbogbo ẹ̀rù mọ́ ń lójú. Gbogbo nǹkan burúkú ló máa ń wò jẹ. Tẹ́wọ́ tó bẹ̀rẹ̀ ní sólè ní ìyẹn òtún wò òun fẹ́ nǹkan mi. Ó gbọ́ kí tún ní wọ̀ jẹ báyìí. Ọ̀sẹ̀ rí lóòótọ́ ẹ ti lè lóyún rí àwọn oyún doyún lọ. Gọ́fìnà ní mẹ́nu mi gọ́fìnà. Nígbà gómìnà wa ń bẹnu rẹ̀ tó bá jẹjò ṣé kí gómìnà. Ó ní ẹlífáǹtì ló ń pé ọgbẹ́ náà. Abẹ́gbàgbà mi irú gómìnà wo ni wọ́n fẹ́ bí pé erin ló fẹ́ mọ̀ jẹ láì tí ìdáyé etí ẹ̀. Mo kọ́ nǹkan ṣe sọ́rọ̀ oyún yẹn kó lọ tẹ̀ ti kọ́. Mo ti gbọ́ yín wọlé ìgbà yín nìsín mo fẹ́ bọ́kàn náà sọ̀rọ̀. Mo fẹ́ kọ́ wá wí báyìí tó mọ̀ fi gbé mi káàkiri nìsín. Fún kí ni? Mo fẹ́ mọ̀ fẹ́ sẹ̀rìn mọ́. Ṣé ọmọ kan wọ́n fi wíbàrò tí àwọn èèyàn tó wọ́n fi ń tọrọ owó ṣé wọ́n fi ọ́ tọrọ owó ni? Ètò sọ ní ẹni tí ń wọ̀ jẹ wíbàrò láìsẹ̀ bọ́ọ̀lù ẹsẹ̀. Ṣùgbọ́n tó tẹ̀ ń bọ́ àǹtí mi tó ń fojú kan wò wọ́n tó fi ń wò wọ́n báwọn. Ojú àná méjì fọ́ ti kalẹ̀ òkú orí ni kò fún mi lóyún ìwọ ló fún mi lóyún o. Wà lọ́sẹ̀. Ilé ìsẹ́yìn. Wà lọ Sidi mi ò fi yín wọn. Nítorí fún yín nítorí sọ yóò gbọ́ fún ọ. Wà lọ́sẹ̀ yín. Ìsẹ́yìn. Àwọn ọmọ gbogbo náà ní bẹ́nu rẹ̀. Sidi wà lọ́sẹ̀. Ìsẹ́yìn. Irọ́ kan wèrè tí ń jẹ́ ọ̀rọ̀ mo tó wù mí jẹ nìsín. Wọ́n fẹ́ jẹ fún èèyàn. Jẹ fún àǹtí mi. Èmi ti lọ lé. Wọ́n ní jẹ fún yín. Ẹ̀ṣọ́ òsìrí tó bá wálẹ̀. Wọ́n ní ìwọ̀. Ẹ̀rù sí nígbà bẹ̀rẹ̀ sí bàbá yà. Sídì fi mílẹ̀.